ẹ̀yin kí tẹ̀ mọ́ pé bóyá ọ̀hún òkùnkùn ò dá kí Elédùmarè kó dàkún kó má sọ wá sínú òkùnkùn. Ẹni tójú ẹ bá ní ìpèníjà tó bá rìn nínú òkùnkùn kò ní mọ̀ pé nínú òkùnkùn lòún wà. Bó fẹ́ mú mi ìdọ̀tí kò ní mọ̀, kò dẹ̀ ní rẹ́ni sọ fún un àfi tó bá lé èèyàn rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ wá wo ìyàwó tó ń fòbẹ́ ìjẹ ọkọ rẹ̀ níṣu látàrí pé ọkọ rẹ̀ ó ní ìpèníjà ojú. Ọláníyà Àfọ̀njá èyí tó ṣe yìí ṣì ò ní lẹ́yìn. Ajá ń bàdà ó ṣe wá jẹ́ kí Elédùmarè ṣàkó ẹyọ. Ẹ wá wo bó ṣe ṣẹlẹ̀. Ìyàwó afọ́jú ó dàbí sinimá ni kì í ṣe sinimá, ó dàbí fíìmù kì í ṣe fíìmù. Ohun tó ń ṣẹlẹ̀ ni ẹ jẹ́ ká wò ó bó ṣe ṣẹlẹ̀ lórí ètò Àtọpinpin. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká gbọ́. ẹ̀yin kí tẹ̀ mọ́ pé bóyá ọ̀hún ìwà tún kí ló dé? Kí ló wá ṣe ń bí? Kí ló rí pàpà fọwọ́ bójú pa? Kí ló rí? Kí ló ṣẹlẹ̀? máa pé nǹkan ní kankan náà ni ṣé máa pé mo rí nǹkan ni máa pé nǹkan ní kankan náà ni. madam kíní tẹlifíṣàn tẹ ní yọ rainbow nǹkan. ẹ lẹ jàre. ó jàre. ẹ pẹ̀lẹ́. ọ̀nkú ọ̀nkú ṣé ẹ mọ̀ ìpinnu lẹ́yìn ni mò ń gbé. mo mọ̀ mo kí yín mo ṣe ń bọ̀ nísìn mo pàdé yín lójú ọ̀nà mo kí yín ẹ kí mi. ṣé tí àbádẹ́ni tó ń gbénu ilé ẹ káàsán ohun adẹ́ẹ̀dáhùn àṣehò mo béèrè lágbájá o wọ́n wà nílé o wọ́n sì nílé o tí ń dẹ̀ ní mo ṣe o ṣé ẹ̀kẹ́ ìwọ nù ilé kí a máa lọ kan lẹ́kùn bí wákàtí kan kí ẹ máa dẹ̀ ní sílẹ̀kùn nígbà tó ń sin ilé débi lọ́mú kí sọ́n wà lábọ̀ sí ilé. ẹ mọ̀ bínú mi ò mọ̀ pé tí mẹ́ni tí mò ń wá sista Mojí ni àtọkọ wọn. àánú sí ilé wọ́n sí ilé. wọ́n lọ ra nǹkan àbí bíbó. wọ́n travel ni. ẹ mọ àwọn tí mo sọ travel kẹ ẹ mọ ẹni tí mo sọ aláfọ́jú tó nílé afọ́jú tó lọ sọ kí ni tẹ́ máa ṣe àti ìyàwó. àfún bàbá ẹ jẹ ẹgbẹ́ ṣe sọ àfọ́jú kí ló ń jẹ àfọ́jú àpàràpàlẹ̀ máa pè wọ́n kó dáa ẹ̀yin máa ná lébù tí yín là kó dáa. ẹ mọ gbọ́ ẹ̀mí ẹ̀yin lè mọ ẹ̀yin lẹ́yìn mọ̀ lábarapá ẹni tó bá ti fọ́jú ni àbí tẹ́ bá ti ẹ̀rọ gan lè pe lábarapá o. àbarapá ni. ẹ̀ ń tàn wọ́n ni ẹsẹ̀ arọ lẹ́sẹ̀ bá ti fọ́jú ẹni tá ẹsẹ̀ ọba àti sẹ́sẹ̀ lẹ́mẹ̀ kò sẹ́sẹ̀ náà ni. àbí kí ẹ máa dùn wọn nù. àjẹyẹ báwo ni mo ṣe lè wá lè rí wọn báyìí. wọ́n tẹ̀ ti ṣàwù ọ̀rọ̀ máa wọ́n lè mọ̀ tó yẹ pé Port Harcourt nà lọ wọ́n lè máa. wọ́n travel àbí wọ́n jáde. wọ́n travel ni. mọ̀ túmọ̀ travel ni kéèyàn kò ní state kan kó lọ state mi gbéyàn kò ní country kan ó lọ country mi. wọ́n lọ Port Harcourt wọ́n lọ Port Harcourt. pẹ̀lú àìlójú. ìyàwó wọn ló máa mú wọn lọ. ìgbà wo lẹ wá rò pé wọn dágbére ìgbà tí wọn dé fún yín. ti gbà yẹn ni n kò mọ̀ dáadáa. kó ẹ pé Port Harcourt náà lọ bí ọ̀sẹ̀ méjì á dé. mo jí tẹ̀lé wọn lọ. àmọ́ kó ẹ pé Togo náà lọ wọ́n máa lo oṣù kan. ọ̀sẹ̀ méjì. dàpọ̀ṣù kan. ok kò sí wàhálà. báwo ni kí n ṣe tíṣẹ́ torí jọba dé. no ẹ má wọrí ẹ sáà ju èmi bákan ẹ sáà rí bí mo ṣe rí abẹ́rẹ́ mo ṣe ẹni tó bá wù ní ẹ lè fi júwe mi. kò sí wàhálà. ẹ bá ní kí n ṣe pé ẹ ṣe wá. bẹ́ẹ̀ ni ẹ bá ń jíṣẹ́ fún ọ. kí lórúkọ yín. ẹ sáà tó tó wá. ṣé kò sí. ọlọ́run bèrè mi tó ń sọ pé mo travel fún. ètò ẹ̀kọ́ sọ pé mo ṣe. o ṣe fún kí ni. mo ti bóyin láṣìírí sẹ́yìn pé bọ̀dà tó máa ń wá yín èmi dẹ̀ mọ̀ pé èèyàn àtọkọ yín wà nílé tí kọ́kàn wọlé gírí ìbàjá káṣírí látú kí kẹ́tẹ̀ pé. ẹ̀ẹ́dẹ̀ ní ṣoríire fún nǹkan tẹ̀sán yẹn àṣírí yìí wo ló ń tú ẹjọ́ ṣé mo fi ṣẹ́ wọn yín ni kí lè mọ̀ tó fi wá ṣe fún mi inú ilé tẹ̀sán pé ẹ̀fẹ̀ kó bọ́kọ̀ mi inú ilé kí lè mọ̀ gógógógó ẹ̀sán fún mi ẹ̀yin túlé tọ́wọ́ bòkú lójú yìí orí yìí ti búgú dànù tó bá bí yín dà yẹn jẹ́ kí n lè lọ bó ṣe wà yẹn kí n lè lọ kí n má ba ẹ̀fẹ̀ la ẹ̀dẹ̀ máa kúrò nínú ilé yìí ti sú yín àbí àánú yín kàn ṣe mí ni àánú yín ò dẹ̀ ṣe mí àánú ẹ̀gbọ́n yín ló ṣe mí tó yẹ kó má fi ti yín kó bá tà ń sin yín ni orí yín tó búgú dànù yín olóṣù kò ní dá fún ẹ wọ́n jẹ́ kí n lè lọ kí n má ba tí mi bá ba wà fẹ́ ìmí ọmọ ọmọ ṣe ká. kí ló dé tèmi àti ẹ ò lè sùn síbí báyìí ká ṣe nǹkan tó bá fẹ́ ṣe bí àfọ́jú yẹn á dẹ̀ wà nínú ilé ń bẹ̀. irọ́ inú ilé bíi báwo èèyàn máa ń finá sórí òrùlé sùn ni nígbà tó ń bá wà nínú ilé mi tó wà tí èmi àti ẹ wà bí báyìí ọmọ kọ́ mi ìṣẹ̀ṣẹ̀ máa sún bí ṣá ọjọ́ kan tí mo sún bí tí mo fẹ́ wúkọ́ lóru tó sọ mi pé kí n ra mọ́ wúkọ́ pé yóò mọ̀ pé ohun ọkùnrin ikọ̀ ọkùnrin yàtọ̀ sí kò obìnrin èmi ò lè ṣe nǹkan tí ọmọ risk ilé ayé tèmi o. ṣe ìwọ náà ò lè ṣe kó má wò kọ́ mi ṣe èèyàn máa ṣe èèyàn mọ̀ ni èmi tẹ́yìn bá ti sọ èèyàn ní mọ gbogbo tẹ́yìn bá ń ṣe mọ́ kóhun tó wá jí lóru nù kó ló ń fẹ́ lọ
òun fẹ́ lọ tọ̀ àbí òun fẹ́ lọ sí nǹkan kan nulẹ̀ kọ́rọ̀ lolúwẹ̀ kó ṣubú lolúwẹ̀ sẹ́yìn ò ní ṣe yé kò ní gbọ́ ni. kò sí wàhálà àwọn abẹ lóòótọ́ wájú kan ti fẹ́. ìjọ mẹ́ta ni o. kò sí wàhálà. ìjọ mẹ́ta ni o kò sáà nǹkan ju o kò sí pé mo ṣe ọ̀fà hàn pé mo ń lọ mo ń bọ̀ o. èmi gan ti mí ìsì ẹ̀ ọjọ́ mẹ́ta yẹn gan kéré. ẹ̀yin kí tẹ̀mọ́ pé bóyá ọ̀hún ìwà tún kí ló dé kí ló wá ṣe ń bí kí ló rí pàpà fọwọ́ bójú pa kí ló rí kí ló ṣẹlẹ̀. máa pín nǹkan ní kankan náà ni ṣé máa pín mo rí nǹkan ni máa pín nǹkan ní kankan náà ni. madam kíní tẹlifíṣàn tẹ ní yọ rainbow nǹkan. ẹyin ẹsẹ̀ sì ní sùúrù. ẹ ṣe tẹlifíṣàn ẹ bá ń ṣe o tẹlifíṣàn tó bàjẹ́ pé wọ́n bá yín. jọ torí Ọlọ́run ṣé mo wá pè pé tẹlifíṣàn mi bàjẹ́ kó bá mi tún ṣe ìjọ àwọn ọmọbìnrin iṣẹ́ rédíò ní kìdá mi lóhùn. wọ́n fẹ́ ṣe ni wọ́n fẹ́ ṣe. kí ni ti ṣèwọ́n ló bá mi pè wọ́n wáyà bó mo bá ṣe débí ó yá pàṣẹ fún jà lọ ẹ bọ́ tá. mo fi oògùn búra mi ní sọ ẹni tí. sọ kí ni kí là ń sọ ta ló fọwọ́ lọ yìí ta ló fẹ́ dọ́lọ̀ yẹn bọ́ síta kó ṣì bọ́ta kẹ́ kúrò nulẹ̀ mi wọ́n ti máa ṣọ́ṣọ́ṣọ́ kí ni ẹnu ilé. àbẹ́yìn náà ní rédíò tẹ fẹ́ ṣe. rédíò wo làwọn ilé ìfẹ́ tún ṣe wọn ní nǹkan kan nígbà tó máa ṣọ́ṣọ́ kí ni. ẹ bọ́ta. ẹ bá wọn ṣe dáadáa ṣé náà ṣe wà. kí ni tiyín mo ti fi ṣe yín èké kí olórí kúkú. mo dáràn ṣé kìí ṣe pé bóyá ọmọkùnrin yóò mọ lọ kà báyìí. o lè ka àwọn bíkú ó mọ̀ mí iṣẹ́ mi tó bá yẹ pé kéèyàn máa ka o ó lè kà kú bó dá mi mọ̀ mi ò gbàgbẹ́ rẹ̀ wọ́n bí kú. ìgbà tó ti jẹ́ jíǹkà òun yóò kà o o rò pé eléyìí ò ní kà eléyìí ò ní kà eléyìí tó wí wòròwòrò mọ́ wọ́n yìí eléyìí ò ní kà. ó kà wá gangan níṣẹ́ ó rí bó múùdù tó ti bá wa ń le gan ni. wo kíní òun ti fẹ́ rí bákan lára mi báyìí ní ìsìn. ṣé bàbá wọn kò lè kà torí mo ti dáyàjà tó bá lè tún wá kà náà ta ló fẹ́ nà mí ta ló fẹ́ mú mi. mo jẹ́ kí mi mọ̀ lọ. jẹ́ kí mi mọ̀ lọ. mo lè mọ̀ lè lọ nù tẹ́lì mọ́ lónìí.